ọlá àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Kamorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. Jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Kamorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Salatu wassalam ala ashrafil mursalin sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa mawalaha. Ya ayyuhalladhina amanu taqullaha haqqa tuqatih wa la tamutunna illa wa antum muslimun. أعوذ بالله من الشيطان الرجيم. Abẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run aláàánú بسم jùlọ. الله الرحمن الرحيم. Ọlọ́run aṣáájú kò nípa ìṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé. يا أيها الذين آمنوا. Ọlọ́run ni mo pè yín onígbàgbọ́ òdodo. اتقوا الله حق تقاته. Ẹ páyà Ọlọ́run bá ní ti pàápàá o. ولا تموتن إلا Ikú ò gbọ́dọ̀ pa yín. وأنتم Ẹ gbọ́dọ̀ fayé lẹ̀. Àyàfi kẹ́jẹ́ ni tó juwọ́ ju sẹ́lẹ̀ fọ́lọ́run kẹ́jẹ́ mùsùlùmí o. يا أيها الذين آمنوا. Ó ní mo tún pè yín lẹ́ẹ̀kan sí onígbàgbọ́ òdodo. اتقوا الله Ẹ páyà Ọlọ́run. وقولوا قولا سديدا. Ẹ máa wá sọ̀rọ̀ tó ṣe déédéé, ẹ má pọ̀fọ̀, ẹ má béèbú, ẹ má pàyájọ́ o. يصلح لكم أعمالكم. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ tó ṣe déédéé, tẹ́ ẹ béèbú, tẹ́ ẹ sọ̀rọ̀ ìfàṣà, ويغفر لكم máa tún ṣe yín ṣe. ذنوبكم. Máa wá forí ẹ̀ṣẹ̀ yín jì yín. ومن يطع الله Ẹnikẹ́ni tó bá tẹ̀lé Ọlọ́run, ورسوله tó tẹ̀lé ànábì Muhammad, فقد فاز àwọn ni wọ́n jèrè. فوزا عظيما. Èrè tó ga yá àyúwà náàsù. يا أيها Ọlọ́run ni mo pè الناس yín ọmọ ẹ̀dá ènìyàn. اتقوا ربكم الذي Ẹ خلقكم páyà Ọlọ́run, ọba tó dá yín, òun ló dá yín, ẹlòmíì ò dá yín. Allahu Akbar. Ó dá yín látara ẹ̀mí kan náà ní ànábì Ádámà. وخلق منها زوجها Látara Ádámà láti dá Háwáwù fún yín o. وبث منهما رجالا كثيرا ونساء. Látara Ádámà àti Háwáwù, ẹ wá rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin táwọn yẹra wọn واتقوا lẹ́nu. الله الذي Ẹ̀páyà Ọlọ́run o. تساءلون به Ọba tẹ́ máa fi ń gba nǹkan lọ́wọ́ ara yín, ọba tẹ́ máa fi ń bẹ̀rẹ̀ yín. إن الله كان Dájúdájú Ọlọ́run, ọba àgbàlagbà, عليكم Rọ̀kíìbà, ọba olùṣọ́ni o, tó ń ṣọ́ gbogbo tó ní kálukú yín ṣe. Súnmọ́ salatu wassalamu ala ashrafil mursalin. Ìkẹ́ Ọlọ́run àtọ́lá rẹ̀ kó máa bá ànábì wa Muhammad, tó jẹ́ pé ní khataman nabiyyin wa imamul muttaqin, kó máa bá wọn ìyàwó rẹ̀, kó máa bá wọn ọmọ rẹ̀, kó máa bá wọn sàábé rẹ̀ àti wọ́n jọ lò gbà. Tó adúpẹ́ fún sáàtì Ramani tó ní ká wáyé tara ẹ wá, bàbá wáyé ta òwúlò. ta ni ó pòlúwa lẹ́jọ́? Tàbá wáyé ta ń mu gbó. ta ni ó pòlúwa lẹ́jọ́? Tàbá wáyé ta ń mu tí. ta ni ó pòlúwa lẹ́jọ́? Tàbá wáyé ta ń ṣẹbọ. ta ni ó pòlúwa lẹ́jọ́? a dúpẹ́ fún sáàtì Ramani tó ní ká wáyé tara ẹ wá, tàbá wáyé ta ò lẹ́sìn.
ta ni ó pọ̀ Olúwa lẹ́jọ́. Bàbá ìta lẹ́sìn ayé òfò la wa Ọlọ́run káwọn àfa wa o àwọn tó kọ́ wa ní mímọ́ tó kún kẹ́kẹ́. Ọlọ́run káwọn àfa wa àwọn tó kọ́ wa ní súnà tó yéké. Allahu gayatuna wa rasulu sayyiduna wa qudwatuna wal qur'ani dusturuna wal jihadu sabiluna wal maut fi sabilillah asma amanina ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. adúpẹ́ fún alájà wa Rukayat Agbékẹ́ Kasali tí wọ́n jẹ́ olùgbọ̀wé ètò wa látijọ́ tá a ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ àkọ́kọ́ báyìí àmọ́ ló máa ń ràn wá lọ́wọ́ àti sábàbí tá a fi ń rétò yìí ṣe ilé yín ọ̀nà yín ò ní dàrú ilé yín ọ̀nà yín ò ní dàrú bó tẹ bá náà síbẹ̀ yóò máa jẹ ẹ wá ní wọ ìkísà kẹyìn aṣọ ẹ ní subúkà kẹyìn ilé ẹ ní ṣe kèfèrí Islam gbogbo omi pátá ẹ jèrè wọn. Kí la fẹ́ sọ lẹ́nìí? Ìgbéyàwó tí ò lẹ́tọ̀ọ́, ìgbéyàwó èèwọ̀. Àmọ́ká tó bẹ̀rẹ̀ a lọ sókè lọ́n tá a bá padà dé a tẹ̀síwájú ẹ ká sáré dókè lọ́n ká padà dé ẹ fà kótílẹ̀dì ẹ mú báyìí dání àti pépà kẹ́lẹ̀ bá kọ gbogbo tí a fẹ́ ṣe kí ni tá a fẹ́ sọ torí pé kí ni ọ̀rọ̀ pàtàkì ni o ọlọ́mọṣà ṣe ń rọrùn fún wa. barakatu akẹ́yìn bàbá wa ẹ̀yìn màmá wa adúpẹ́ fún ọlọ́run bá lágbára ọlọ́run àní bá àwọn kòrónà àní bá lọ. àwọn ìjọba Saudi sọ pé lágbára ọlọ́run àá ṣe ájì ọdún yìí torí ẹ̀ wọ́n ti ní káwọn èèyàn kan máa ṣètò lọ ní díẹ̀díẹ̀ kódà wọ́n ti lọ sí umrọ bí àṣewáyé pé umrọ alẹ́ bá fẹ́ lọ ní o ẹ pè wá àásọ conditions tí ó wà fún àmọ́ fún ti ájì àbẹ̀rẹ̀ sí gba owó àyàn ti bẹ̀rẹ̀ sí san owó lórí Hajj Masroor Consolidated Travel and Tours Limited. If you want to perform lesser pilgrimage, that is Umrah, you can call me because people are going now. I'm going to tell you the modalities and the condition. But people are going to Hajj by the grace of Allah this year. So they have been registered, people have been paying. If you want to be part of Hajj Masroor Consolidated, call me on 080-233-64653. 080-233-64653 for your convenient and practical Hajj in Sunnatic way. Join Hajj Masroor Consolidated Travel and Tours Limited. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Náà, kò sí nǹkan tí a fi ní ká fi ọ̀rọ̀ ìpolówó umrah àti hajj tó lẹ́nu mi ò mọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀. Tí abáyọ̀ tó fẹ́ lọ sí umrah nísìnyí àyè ti wà ó pè wá a ṣàlàyé àwọn modalities tó wà nílẹ̀ báyìí. Bákan náà lágbára Ọlọ́run hajj ọdún yìí wọ́n máa ṣe àgàràfà wọ́n ti ní ká máa gbowó ká máa ṣe àlàyé fáwọn yẹn ká máa sanitize wọn. So inshallah if you want to perform lesser hajj that is umrah it's time now. You can call me on 080-233-64653. 080-233-64653. They have granted Nigerian citizens to perform Umrah. At the same time, we have been registered for Hajj because by the grace of Almighty Allah, we are going to perform Hajj this year. So all arrangements are in pipeline. If you want to perform your Hajj at the same time, call the same number 080-233-64653. Ẹ̀yin mọ̀ yá wa yín bàbá wa yín ẹ̀gbọ́n wa tẹ́ ń wé tó wọlé ọ̀la ọ̀la fẹ́ sọ lédè ọ̀rọ̀ pàtàkì máa ní a máa sọ pé ètò iṣẹ́ ètò ẹ̀sìn ni bàbá dẹ̀ sọ pé kíní kan ẹ̀sìn kí ni Ọlọ́run wí kí ni ànábì wí àwọn tó wà lẹ́yìn ìgbà tí Kùránì ń sọ̀kalẹ̀ báwọn náà ṣe tún ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì kó kọjá mẹ́tẹ̀ẹ̀ta yẹn. As I have been saying from the beginning of this program that this program is solely religious program. And we are talking about religion of Islam. You have only 3 sources that you cannot omit any one of them. The Quranic statement, the prophetic statement, and the view of the past pious predecessors. Those who are living witness to the revelation of the Quran and the witness the life of Prophet Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ gbéyàwó ẹ̀sìn ni. Ẹ má gbàgbé pé mo ní kẹ́ mú bẹ́rù àti pépà kẹ́ máa kọ àkọọ́lẹ̀. Quran 51 verse 56 àfáàkì lọ́nà bá sọ ń bẹ̀ má khalaqtu al-jinna wal insa. Wa ma khalaqtu al-jinna wal insa illa liya'budun. Ó ti tán. Ọlọ́ba ní mi ìdá èèyàn lásán
bẹ́ẹ̀ náà ni mi dá ìjọ̀nù lásán mo dá yín kẹ́lẹ́ bá wá sìn mí ni. Allah said, I have not created the men nor the jinns except to worship me. Allah has many creations, but only men and jinns are answerable to Almighty Allah. So àwa yìí wá sí lọ́hùn ni sọ̀rọ̀ mi bẹ́ẹ̀ àwa padà kọ́lé ara mọ́tò abímọ àjọba àjẹ president secondary ni. The purpose of existence is to worship Allah. Quran 38 verse 27 náà kí ló bá tún sọ nípa pé àwáyé wá ṣeré rárá àwáyé wá ṣeré. khalaqna as-samaa'a-wal-arda. ọlọ́ba ní mi ìdá sánmà àti ilẹ̀ o mi ìdá wọn lérè o àti tó bẹ́lẹ́ bẹ̀rẹ̀. wà má bẹ́ẹ̀ náà wò má bá tìlà ọlọ́gbà àti tó ń bẹ láàrin sánmà àti ilẹ̀ dání àwọn èèyàn náà ni àwọn èèyàn náà ni ọlọ́ba ní mi ìdá wọn fẹ́rẹ́ o. dhalika dhannu alladhina kafaru. ọlọ́ba ní ìròrí kèfèrí ni pélé ayé dàbí pápá ṣeré o. fawailun lilladhina kafaru. kódà bàbá wọn kọ́ bàbá wọn jó ọlọ́ba ní ẹgbẹ́ kó máa bá kèfèrí nínú náà ẹnikẹ́ni tó sọ pé ilé ayé dàgẹ́ bíi pápá ṣeré fún ní Quran 38 verse 27 gbọ́dọ̀ ká go and read it. Quran 39 verse 27 Suratul Sad. Allah said we do not create both heaven and the earth and what is therein in between for fun for play. ọlọ́ba ní kò sí tó jọ bẹ́ẹ̀ o pápá ṣeré kẹ̀ ọlọ́ba ní àwọn kèfèrí ló máa ń sọ̀rọ̀ yẹn. fawailun lilladhina kó máa bá kèfèrí nínú náà. ọ̀rọ̀ gbéyàwó ẹ̀sìn ni báwo ló ṣe jẹ́sìn ẹni tó dáa jù ní ẹ̀dá Ànábì wa Muhammad ó ní ẹgbéyàwó ẹ lọ́kọ kẹ́ fi gbé ìdajì ẹ̀sìn yín. So gbogbo ìbádà tí àpọ̀ bá ń ṣe ó ń gbàwẹ̀ ni o ó lọ ájì ni o ó yan sàká ni o ó ṣe kíní kan ni o 50% kò lè kọjá abẹ́ ó dìgbà tó bá márì. Ànábì Muhammad ló sọ bẹ́ẹ̀. Ànábì láfẹ̀sìn rán Ànábì ló ń gbọ́ ohun tí màláíkà ń sọ ó gbọ́. And whatever that he says is final, is greater than all authors, all orators, all the so-called inspiration speakers. Ànábì jù wọ́n lọ. The purpose of existence is to worship Almighty God. And marriage is a worship. That's why I said, get married to complete half of your deen, half of your religion. Then, if marriage is the religion duty, you should go to the Quran. Whom to marry and whom not to marry. Tí gbéyàwó bá jẹ́ pé ìbádà ìjọsìn ni, Quran la bá kọ́kọ́ lọ. Tálá lè fẹ́, tálá lè fẹ́. Tó bá bẹ̀ sí ká lọ tó bá wà ní ẹ tó gbọdọ̀ fẹ́ kó mọ̀ pé ẹ fẹ́ra yín o ẹ ń ṣe ṣìnà ni. Tó bá ti lọ́kọ tó ti láya farabalẹ̀ má lọ rush kó o kú láì lọ́kọ kó o kú láì láya ó sàn tí kó o lọ́kọ kó o láya tó máa gbé ẹwọ náà lọ́dọ̀ Ọlọ́run bá lọ. To live all your life as a spinster or as a bachelor for a reason that you cannot get a sincere and devoted Muslim to marry is better for you than to marry and enter hellfire. Bó o bá bímọ ọlọ́mọ ní jẹ́ ìyá o àmọ́ tó bá bímọ tó o bá tọ́ ọlọ́mọ àjẹ́ ìyá Kùránì ní Suratul Ahzab. If you don't have child, Allah will never punish you because it's not your own violation. But if you have a child and you wish to train them Islamically, you are going to be punished. So marriage ohun tí ó fi jọ̀rọ̀ ni pé ká fẹ́ ntọ́lọ́ba ni ká fẹ́ a fẹ́ sọ ohun tó ń jẹ marriage àwọn ọ̀la lè fẹ́ la fẹ́ sọ ọ̀tọ̀ ní ká gbé a fẹ́ sọ ṣùrùtù ní ká má jẹ̀mú pé what are the conditionalities for marriage for lawful marriage. ètò ìṣẹ̀lẹ̀ kan sí ètò ẹ̀sìn ní òrẹ̀sìn làwọn máa ń sọ ń bẹ̀ àìmọye kíní kan máa wọ̀ táwọn fẹ́ kà fún ẹni kó máa kọ́ a lọ sí Quran 2 verse 221 àwọn ẹ̀dá àgbọ̀dọ̀ kọ́kọ́ fẹ́ mò ń gbà fà. wala tankihul mushrikat. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ fẹ́ òṣèbọ lóbìnrin. hatta yu'min
ó dìgbà tó bá gba ìsìláàmù tó di mùsùlùmí o. wàlá mẹ́tún. ẹrú lóbìnrin mínẹ́tún. ó dáa ju mùṣíríkàt. ẹrú lóbìnrin tó jẹ́ mùsùlùmí tó jẹ́ mùmínàt ó dáa ju òṣèbọ obìnrin lọ. aláṣẹ wàlá àjàbàtìkù kódà kẹ́ lọ́ọ̀fẹ́ kẹ́ nífẹ̀ẹ́. No, love is different from religion. Oh, mẹ̀sìn nìyẹn. You don't know your religion. Ànábì sẹ́ tọ́lọ̀ bá ní òun la ránṣẹ́ sáájú gbogbo ayé ó ní tó ń kìlù mọ́rí àríbá àbí àwọn èèyàn tó ń kìlù mọ́rí àríbá àwọn èèyàn máa ń fẹ́ra wọn lọ́kọ ni o láya ni o lórí agbègbè mẹ́rin nǹkan mẹ́rin làwọn èèyàn máa ń wò tán fi ń fẹ́ra wọn. lima liha. olówó lọ́wọ́. lijamaliha. ó lẹ́wà. lihasabiha. ó níran. walidiniha. ó lẹ́sìn. fa'alayka bi din. wo ẹ̀sìn ní owó kó fi fẹ́ra kẹ́fi lọ́kọ kẹ́fi láya kẹ́ má bàa ṣòfò. Sallallahu ta'ala alayhi wa sallam, the best of all mankind, the greatest man on the earth. Go and Google it. Who is the greatest man? Prophet Muhammad. Go to the Google. He said people look for 4 things before get married: the beauty or handsomeness, the wealth, the family ties, and religion. He said marry because of religion so that you will not regret your life. Ẹ̀sìn ìgbéyàwó. Mo like orí kí ló like ẹ̀ fún. You must love him, you must love her on religion. Tí o bá yé ní kẹ́sìmọ́ kò yé yín o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ọkùnrin tó fẹ́ fẹ́ o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ obìnrin tó fẹ́ fẹ́ lórí pé ó ń ṣẹ̀sìn. Ẹ̀sìn wo làwa ń sọ? Ẹ̀sìn Islam. Ẹ̀sìn pọ̀ ọlọ́gbọ́n ọlọ́mọ pẹ̀sìn pọ̀ tó kọ̀ sọ ni pé inna dina inda Allahi al-Islam. Allah knows there's a lot of religion being formed by many people, but he said the only acceptable religion inside of me, Allah, is submission to me, and that is al-Islam. Quran in Surah Al-Quran. Inna dina inda Allahi al-Islam. Wa man yabtaghi ghayra al-Islam dina fala yuqbal lahu minhu wa huwa fil akhirati min al-khasirin. Ẹnikẹ́ni tó bá lọ ṣojú kòkòrò ẹ̀sìn ní yàtọ̀ sí Islam ó ṣe. ẹnikẹ́ni tó bá tún lọ ṣẹ̀sìn ní yàtọ̀ sí Islam o. àní ìgbà lọ́wọ́ ẹ̀. irú èèyàn báyìí o tó bá jẹ́ ìpínlẹ̀ kíámà ẹni òfò ni ó jẹ́ kò ní jèrè ní pé kò ní wà lìjánà. ولا تنكحوا المشركات حتى whosoever desire another religion except Islam, it will not be accepted from him or her, and on the day of resurrection is going to be a loser. alákọ̀ọ́kọ́ ẹni tó gbọ́dọ̀ kọ́ fẹ́ lálákọ̀ọ́kọ́ ni pé obìnrin ẹlẹ́bọ al-mushrikat. ولا تنكحوا المشركين ẹ lè fẹ́ òṣèbọ lọ́kùnrin náà bóyá ọkùnrin ò ṣe gbọ́dọ̀ fẹ́ òṣèbọ obìnrin bẹ́ẹ̀ náà ni obìnrin ò gbọ́dọ̀ fẹ́ òṣèbọ ọkùnrin. ولا عبد مؤمن ẹrú lọ́kùnrin ó dáa ó sàn ju òṣèbọ ọkùnrin lọ. wàlá àjàbàkùn kódà kẹ́ nífẹ̀ẹ́ wọn. àtọkùnrin wọn ìlànà tó bá lọ fẹ́ òṣèbọ iná ni ó pè é lọ. àbẹ́mi Ọlọ́run mò ń pè é síbi àlìjẹ́nnà àti àforíjì pẹ̀lú ìyọ̀ǹda èmi Ọlọ́run ni. mò ń ṣàlàyé ọ̀rọ̀ mi fún yín o kẹ́yìn ọmọ èdè ènìyàn kẹ́lẹ̀ bá jẹ́ni tí ó máa rántí èmi Ọlọ́run. Allah said, never marry an idolatress. First of all, he said never marry an idolatress unless he. Now, kò sí nǹkan tí a fi ní ká fi ọ̀rọ̀ ìpolówó múra àti àìjì tó lẹ́nu bí ó mọ̀ pé wọ́n ti. تنكحوا المشركات
ọlọ́run ní ẹ gbọ́dọ̀ fẹ́ òṣèbọ lóbìnrin. ó dìgbà tó bá gba ìsìláàmù tó di mùsùlùmí o. ẹrú lóbìnrin ó dáa ju mùṣírikát. ẹrú lóbìnrin tó jẹ́ mùsùlùmí tó jẹ́ mùmínát ó dáa ju òṣèbọ obìnrin lọ. aláṣẹ wàlá àjàbàtìkù kódà kẹ́ lọ́ọ̀fẹ́ kẹ́ nífẹ̀ẹ́ do not regret your life. ẹ̀sọ́ wá pé ẹ̀sìn ìgbéyàwó mo láìkẹ́ orí kí ló láìkẹ́ fún you must love him you must love her on religion. tí o bá yé ni kẹ́sì pé kò yé yín o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ọkùnrin tó fẹ́ fẹ́ o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ obìnrin tó fẹ́ fẹ́ lórí pé ó ń ṣẹ̀sìn ẹ̀sìn wo làwọn ń sọ ẹ̀sìn Islam ẹ̀sìn pọ̀ ọlọ́gbọ́n ọlọ́mọ àpẹ́sìn pọ̀ tó kọ̀ sọ ni pé inna dina inda Allahi al-Islam. Allah knows there's a lot of religion being formed by many people, but he said the only acceptable religion in sight of me Allah is submission to me, and that is al-Islam. Quran in Surah Al-Quran. Inna dina inda Allahi al-Islam. Wa man yabtaghi ghayra al-Islam dina fala yuqbalu minhu wa huwa fil akhirati minal khasirin. Ẹnikẹ́ni tó bá lọ ṣojú kòkòrò ẹ̀sìn mi yàtọ̀ sí Islam ó ṣe ẹnikẹ́ni tó bá tún lọ ṣẹ̀sìn mi yàtọ̀ sẹ́sìn Islam o àní ìgbà lọ́wọ́ ẹ̀ irú èèyàn báyìí o tó bá jẹ́ ìgbéra kìámà ẹni òfò ni ó jẹ́ àforíjì pẹ̀lú ìyọ̀lé èmi Ọlọ́run ni mò ń ṣàlàyé ọ̀rọ̀ mi fún yín o kẹ́yìn ọmọ èdè ènìyàn kẹ́lẹ̀ bá jẹ́ni tí ó máa rántí èmi Ọlọ́run. Allah said never marry an idolatress. First of all, he said never marry an idolatress unless she accepts Islam. A female slave is better and good for you than an idolatress. Even though you love him, that's why we go to what are the conditions of love. It must be based on religion. He said again, never marry an idolatress. A slave, male, is better for you to marry than marry an idolatress, even though you love him. I need to be Kale. This ayah has a reason for revelation. What is happening to soul? And then below no sabe kan lọ sí Mecca. Nígbà tó ti wà ní Medina, olùkọ́ bá ń ṣe nǹkan bẹ́ẹ̀. Sabe yẹn wá rẹ́ni tán ti jọ ń fẹ́ra wọn nígbà tán jọ ń ṣe bọ́ tán jọ ń bọ òòṣà. Ìwọ́n ní alágbájá ó dẹ̀ wọ̀lú ó sọ fún mi já máa fẹ́ra wa lọ. Jẹ́ kí n dé lọ́wọ́ aṣíwájú mi bóyá ni máa fẹ́ra wa. Allahu Akbar. This companion was sent to Mecca from Medina to do some job for old Prophet Muhammad sallallahu alaihi wasallam. He now met his former wives. They had been married each other before when they were practicing idolatry. When they were worshiping idols. He said, no, before we can continue our relationship, let me ask my leader, old Prophet Muhammad sallallahu alaihi wasallam. Ó wá bí lọ́wọ́ ànábì ọlọ́bàní ànábì kan ló fèsì ọlọ́bàní rárá o ọlọ́wà sọ àyà yìí kalẹ̀ pé láyéláyé al-mushrikat ẹ lè fẹ́ obìnrin tó jẹ́ ẹlẹ́bọ ìwọ tó jẹ́ orúkọ mùsùlùmí àbójálàájì tó bá tà ti jẹ́ mùsùlùmí o lè fẹ́ yàlíwẹ̀ o lè fẹ́ yà Ṣàngó o lè fẹ́ yà Ọlọ́ṣun o lè fẹ́ yà Olókun iye eléégún iye onígẹ̀lẹ̀dẹ̀ iye onígunnu iye ọlọ́bàntà iye onínàná kúkú iye olókè Ìbàdàn iye olókè Olúmọ gbogbo tó bá ń jẹ́ ẹbọ nìyá yẹn ń ṣe lọ́mọbìnrin yẹn ń ṣe you cannot marry her. Ìgbéyàwó ẹlẹ́ẹ̀kejì náà ìgbéyàwó ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ ìgbéyàwó èèwọ̀ oníkẹ́sù obìnrin lópó ti pa. That is second forbidden marriage. To inherit a woman forcefully. Àwọn tó ń dalẹ̀ wọn ni kó má bàa lọ́bù mí ní kó lè bá àjókòó tọ́mọ ẹ̀ ní
ẹ máa so igi míì fún ni ẹ gbọ́ dáadáa tó bá dẹ̀ wù láti fẹ́ èèyàn nínú ilé yín ni ẹgbẹ́ wa lọ máa kó fìlà jọ ẹ máa kó bàtà jọ ẹ máa kó pákó jọ bóyá mú kan bẹ́ẹ̀ àṣàkẹ́ bò bá dẹ̀ mú àti kí ló ṣẹlẹ̀ orí rẹ̀ sí o ní ṣe kí ni kí ló dé kí ló fẹ́ pè ọkọ ẹ ti kó rìgì ti tán àtọ́ ti ṣe gbà ìmọ̀ kan ọlọ́run kó forí jì kò sóko súnsún nínú Islam there is no inheriting of a woman in Islam once her husband is dead the marriage is closed she has opportunity she has right either to decide to marry any of the family or go outside and get married. Quran 4 verse 19 ni ẹ máa kọ́lẹ̀ o mo ti quote Quran 51 verse 56 Quran 39 verse 27 Quran 2 verse 221 mo mọ̀ kó tó máa repeat ẹ o kó tó lọ gbé orí o àbí àwa bẹ̀ látòrí Quran 4 verse kini verse 19 pé ẹ lè sú obìnrin lópò ìgbéyàwó ìwọ ẹlẹ́ẹ̀kejì ní ká sú obìnrin lópò ní tipa tá a bá fẹ́ àsúlópò a máa rí ẹ̀ ní so the word of okó yẹn kò ní sí mbẹ̀ so ẹ̀ tẹ́ bá wà lé okó báyìí tá a bá fẹ́ jogún yín àìmọ̀kan ni o wọn lẹ́tọ̀ọ́ láti jogún yín o so you cannot marry a woman because she lost her husband she has the right to choose another husband for her life. ولا تنكحوا ما نكح آباؤكم ìgbéyàwó tí ò tún dáa من النساء tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta tálákọ̀ọ́kọ́ òṣèbọ ẹlẹ́ẹ̀kejì ká sú obìnrin lópó ẹlẹ́ẹ̀kẹta ẹ lè fẹ́ ìyàwó bàbá yín you cannot marry your father's wife. Maybe your father married a young lady and your father died. You cannot marry your father's wife. You cannot marry your father's wife unless what has been done in the past. Ilama called Salafa. إنه كان فاحشة ìbàjẹ́ ni ومقتا àtọ̀nà tí ò dáa ó ṣe máa fẹ́ yàwó abẹ́ tí bàbá ẹ̀ ti gorí ẹ̀. So inshallah we are going to continue next week. Because a very very wide topic it will take us 3 weeks we don't mind abaka tó lọ torí pé láàrin ọ̀sẹ̀ yìí sọ́dọ̀ tó ń bọ̀ a lè rí ẹ̀yin tọmọ yín bá mú ẹlẹ́sìn míì wálé ẹlẹ́bọ ni Júù ni Kírísítẹ́nì ni Màjúsí ni Gúrú Màrájì ni ẹ má padà sọ́pọ̀ ẹ̀ ní kọ̀ọ̀kan o àrọ̀ yín ẹ má ṣe nìka ẹ lọ sí rẹ́gísírì ẹ lọ sí kóòtù ẹ má kó bá wọn àfáà. Never marry a Muslim woman to unbeliever. Inshallah, next week we shall continue with a very, very good and educative and interesting topic. Stay tuned till next week. Adúgbẹ́ lẹ́ẹ̀kan sí fún alájà wa Rukayat Àgbékẹ́ Kàsálí ọlọ́ba pẹ̀lú wọn. Afẹ́nilágbára lọ́run lókè tábà padà dé àtúntẹ̀síwájú. Barakatu. Akẹ́yìn bàbá wa ẹ̀yìn màmá wa adúpẹ́ fún ọlọ́ọ̀ba lágbára ọlọ́run àní bá àwọn kòrónà àní bá lọ. Àwọn ìjọba Saudi sọ pé lágbára ọlọ́run àá ṣe àjẹ ọdún yìí torí ẹ̀ wọ́n ti ní káwọn èèyàn kan máa ṣètò lọ ní díẹ̀díẹ̀ kódà wọ́n ti lọ sí umrọ bí a ṣe wà yìí pé umrọ lẹ máa fẹ́ lọ ní o ẹ pè wá àásọ conditions tí ó wà fún àmọ́ fún ti ájì a ti bẹ̀rẹ̀ sí gba owó àyàn ti bẹ̀rẹ̀ sí san owó lórí Haji Masroor Consolidated Travel and Tours Limited. If you want to perform lesser pilgrimage, that is umrah, you can call me because people are going now. I'm going to tell you the modalities and the condition. But people are going to Hajj by the grace of Allah this year. So they have been registered, people have been paying. If you want to be part of Haji Masroor Consolidated, call me on 080-233-64653. 080-233-64653 for your convenient and practical Hajj in Sunnatic way. Join Haji Masroor Consolidated Travel and Tours Limited. Salaam alaikum wa rahmatullahi wa barakatuh. So, ẹ káàbọ̀ padà sórí ètò Wọlé Ọlá. So, you are welcome back to our program. As usual, ebi ṣe wa tá máa ń bẹ̀yìn ọmọ Nàìjíríà olójú àánú tá máa ń bá yín sọ̀rọ̀. Àtọ́ ti dé o. Kò ní sùn yín ṣe. Ọlọ́run bá lè bá náà jà. A ní màmá wa kan nílé agbára lénìí tí wọ́n fẹ́ràn mọ́ wa. Màmá kí lórúkọ yín? Ẹ wo kámẹ́rà yẹn. Káàárọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà orúkọ mi ni Ìyáàfin Lucia Lawrence. Kí ni nǹkan tó ṣe yín mà?
mo ní right breast cancer. A lọ sí LASU ní Lagos State Teaching Hospital. Àti náà gbogbo owó àti ṣe gbogbo àyẹ̀wò. Wọ́n wá ní wọ́n máa yọ ọ̀nà apá ọ̀tún lò. Ẹjọ́ ìyẹn ọmọ Nàìjíríà kò ní ìdìrànlọ́wọ́ ni. Ìyá ọmọ mẹ́rin ni. Ẹjọ́ mi ò fẹ́ káwọn ọmọdọ́mọ tí ò ní. Ẹjọ́ nítorí ọlọ́mọ. Èlò nìkan owó tẹ ní ìdìbáyìí sí. 250,000. Èèyàn kan lásán tó bá gbọ́ngàn lè kúrò lágbára lọ. Ẹjọ́ nítorí ọlọ́mọ Nàìjíríà kẹrin ni lọ́wọ́. Kí ni account number tó máa send owó yẹn sí? Account number ni 00066 76 031. Jẹ́rìí sọ́lẹ̀ kan sí. Bẹ́ẹ̀ni sá. 00066 76 031. Access Diamond. Yes. Tá a bá fẹ́ pè yín láti confam pé ṣẹ́yìn lẹ nídìí ìrànlọ́wọ́ nọ́mbà ni kọ́ pè yín sí. 080 Okay. 69 Okay. 15 Okay. 64 64. 58. Ẹ pè nọ́mbà yẹn náà lẹ́ẹ̀kan sí. 080 69 15 Okay. 64 Okay. 58. Account number yẹn lẹ́tí sọ yẹn kí ni account name ń kọ́. Lucia Lawrence. Okay. Ó ní ẹ ti gbọ́ yẹn owó tí wọ́n fẹ́ yìí ó kéré lọ́dọ̀ àwọn àmọ́pọ̀ lọ́dọ̀ tàwọn 250,000 wà lẹ́nìkan níbi lẹ̀. This money may be too much on our own part but I know someone can just give mama this money. If they remove the lump in her breast she can live and care for her 4 children. Ọmọ mẹ́rin wọn làwọn fẹ́ kọ́ ọmọ ọ̀dọ́mọ ọlọ́mọ ẹjọ́ torí tọ́lọ́run ẹnu pẹ́ ẹ̀rọ sọ pé ọlọ́tẹ̀ ní inú mọ́ jábìlì àsànátì fún àwọn aṣọ àmàfà àlùwà ọlọ́ba ní tó bá ṣe yọ kan àfọ̀nmẹ́wà. Please come to the aid of this woman. The money needed is 250,000 but if you cannot see somebody to donate the whole money 1,000 5,000 10,000 50,000 the money is going to be complete just to remove the lump from her breast so she can take care of her 4 children. Please we are begging you, we are appealing for you, we are soliciting for our support financially. Kindly help her. The mental help you. Alhaji Rukata Gbe Kasali ilala mami inshallah warafanahu fakana aliya subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wọlé ọ̀la àwa yóò bá Muhammad wọlé ọ̀la. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọ̀la. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun. Ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọ̀la dálé lórí. Wọlé ọ̀la ẹ̀ parí.